Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ ìkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí Orísun Ìṣẹgun wa. Ìwé orin ẹ̀ta èjì ẹ̀fà. Aṣẹ́gun àti àjogún lè jẹ́ ẹ̀kọ́ àkọ́sórí. Kò sí ọba kan tí àìtí ti ọwọ́ ọ̀pọ̀ ogun gbà sílẹ̀. Kò sí alagbara kan tí àìtí fi agbára púpọ̀ gbà sílẹ̀. Ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ kẹrìndínlógún. Bíbélì kíkà ìwé Joṣua orí ìkẹwàá ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n dé ẹsẹ̀ kẹtàléníogójì. Ní ọjọ́ náà ni Joṣua kó Makkeda, ó sì fi ojú idà kọlù àti ọba rẹ̀, ó pa wọ́n run pátápátá àti gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀, kò kù ẹnìkan sílẹ̀. Ó sì ṣe sí ọba Makkeda gẹ́gẹ́ bí ó ti ṣe sí ọba Jeriko. Joṣua sì kọjá láti Makkeda lọ sí Libna àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Ó sì fi ìjà fún Libna. Olúwa sì fi lé Israẹli lọ́wọ́ pẹ̀lú àti ọba rẹ̀. Ó sì fi ojú idà kọlù àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀, kò kù ẹnìkan nínú rẹ̀. Ó sì ṣe sí ọba rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sí ọba Jeriko. Joṣua sì kọjá láti Libna lọ sí Lakiṣi àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Ó sì dótì, ó sì fi ìjà fún un. Olúwa sì fi Lakiṣi lé Israẹli lọ́wọ́. Ó sì kó ní ijọ́ kejì. Ó sì fi ojú idà kọlù àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀, gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe sí Libna. Nígbà náà ni Hóràmù ọba Gẹ́sẹ́rì gòkè láti ran Lakiṣi lọ́wọ́. Joṣua sì kọlù àti àwọn ènìyàn rẹ̀ tó bẹ́ẹ̀ tí kò fi kù ẹnìkan sílẹ̀ fún un. Láti Lakiṣi Joṣua kọjá lọ sí Egloni àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Wọ́n sì dótì, wọ́n sì fi ìjà fún un. Wọ́n sì kó o ní ọjọ́ náà. Wọ́n sì fi ojú idà kọlù àti gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀, lé ó parun pátápátá ní ọjọ́ náà, gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe sí Lakiṣi. Joṣua sì gòkè láti Egloni lọ sí Hebroni àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Wọ́n sì fi ìjà fún un. Wọ́n sì kó o, wọ́n sì fi ojú idà kọlù àti ọba rẹ̀ àti gbogbo ìlú rẹ̀ àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀, kò kù ẹnìkan sílẹ̀, gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe sí Egloni. Ó sì pa á run pátápátá àti gbogbo ọkàn tí ó wà nínú rẹ̀. Joṣua sì padà lọ sí Debiri àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀. Ó sì fi ìjà fún un. Ó sì kó o àti ọba rẹ̀ àti gbogbo ìlú rẹ̀. Wọ́n sì fi ojú idà kọlù wọ́n. Wọ́n sì pa gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀ run pátápátá. Kò sì kù ẹnìkan sílẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sí Hebroni, bẹ́ẹ̀ ni ó sì ṣe sí Debiri àti ọba rẹ̀, àti gẹ́gẹ́ bí ó ṣe sí Libna àti ọba rẹ̀. Bẹ́ẹ̀ ni Joṣua kọlù gbogbo ilẹ̀ òkè àti ilẹ̀ ti gúúsù àti ti pẹ̀tẹ́lẹ̀ àti ti ẹsẹ̀ òkè àti àwọn ọba wọn gbogbo. Kò kù ẹnìkan sílẹ̀, ṣùgbọ́n ó pa ohun gbogbo tí ń mí run pátápátá, gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run Israẹli ti pa á láṣẹ. Joṣua sì kọlù wọ́n láti Kadeṣi Barnea lọ sí títí dé Gasa àti gbogbo ilẹ̀ Gọ́ṣẹ́nì, àní títí dé Gibeoni, àti gbogbo àwọn ọba wọ̀nyí àti ilẹ̀ wọn ni Joṣua kó ní ìgbà náà, nítorí tí Olúwa Ọlọ́run Israẹli jà fún Israẹli. Joṣua sì padà àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀ sí ibùdó ní Gilgali. Ẹ̀kọ́ Bíbélì jẹ́ kí ó di mímọ̀ gbangba fún wa pé ìṣẹ́gun jẹ́ ti Ọlọ́run wa nìkan. Joṣua àti àwọn ọmọ Israẹli ṣẹ́gun gbogbo àwọn orílẹ̀-èdè alágbára tí ó yí wọn ká. Ọlọ́run pa gbogbo àwọn ọ̀tá Israẹli run pátápátá. Ó sì fi gbogbo ilé àwọn ọ̀tá fún àwọn ọmọ Israẹli, nítorí pé Ọlọ́run ni ó ń jọba nínú ìṣàkóso ènìyàn. A sì máa fi fún olúkúlùkù ẹni tí ó wù ú gẹ́gẹ́ bí ìfẹ́ inú rẹ̀. Àwọn ènìyàn lè máa bínú fùfù kí wọ́n sì máa kọminú nípa ìdájọ́ Ọlọ́run, ṣùgbọ́n àwọn olóòótọ́ tí wọ́n ní ọkàn ìmọ̀ye òtítọ́ Ọlọ́run yóò fara mọ́ ìdájọ́ òdodo rẹ̀. Àwọn onígbàgbọ́ lónìí ní láti mọ̀ wípé Ọlọ́run nìkan ni ó ń jà ogun wa pẹ̀lú ìṣẹ́gun pípé. Ó tilẹ̀ máa ń lọ sí ojú ogun fún wa. Ọlọ́run máa ń kó ìkógun fún wa. Ó sì máa ń tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní ojú àwọn ọ̀tá wa. A kò ní láti máa ṣe làálàá àdúrà lórí ọ̀tá, ṣùgbọ́n kí a rántí wípé
ológun ni Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun sì ni orúkọ rẹ̀. Ó sì ti ṣẹ́ gbogbo ogun fún wa nípasẹ̀ àgbélébù ní Káfárì. Máa rí ìṣẹ́gun rẹ nípa níní òye ogun rere tí kìí tán, èyí tí a fi fún wa nínú Kristi Jésù. Máa yọ̀ nígbà gbogbo nínú ìṣẹ́gun pípé tí a fi fún wa nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Ẹ̀kọ́ àmúrelé. Gbogbo ènìyàn tí a bí nípa ti Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù ti ní ìṣẹ́gun pípé. Àdúrà. Ọlọ́run, ṣí mi lójú láti rí ìṣẹ́gun tí o ti fi fún mi ní Káfárì àti kí n lè máa rìn nínú agbára òtítọ́ ìṣẹ́gun yìí ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.